الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء وإمام المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله وبركاته. درسنا اليوم إن شاء الله في الحديث السادس من أحاديث كتاب عمدة الأحكام من كلام خير الأنام الحافظ عبد الغني المقدسي رحمة الله عليه. حديث والني أني حديث ولكفة إنه أحاديث ترى عمدة الأحكام إلي تي أنك لصوصة تي الحافظ عبد الغني المقدسي تنوك شعبك على ركولون كو شعبكم كارفون. نعم، كيا كامتن الحديث. بسم الله الرحمن الرحيم. وعن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا شرب الكلب في إناء أحدكم فليغسل سبعة، والمسلم أولهن بالتراب. ولو في حديث عبد الله بن مغفل رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا ولد الكلب في الإناء فاغسلوه سبعة وعصروه الثامنة بالتراب. عن أبي هريرة رضي الله عنه قال أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا شرب الكلب في إناء أحدكم فليغسله سبعة. حديثي راوي الحديث أن تقبع حديثي ولا تود النبي محمد صلى الله عليه وسلم قلنا أن أكبرنا عن صحابي النبي كي أتكى حديثي رلوكو لوكو الإمام أبو هريرة قلن قبوة عليكم يونفون أبو هريرة أتبوكو عن صحابي النبي محمد صلى الله عليه وسلم أبو هريرة أن صفوا أكبر أن قولتي ودو النبي محمد صلى الله عليه وسلم تنبني: إذا شرب الكلب في إناء أحدكم فليغسله سبعا. Abu Huraira la Nabi wa Muhammad sallallahu alaihi wasallam oni bi ajaba tenubo igba enikan nu yin to mu menu gba re fali yaksilu saba idajo sharia ni pe oditula si kofo igba ta ja tenubo mu mi kofo le meje. Wa fi riwayatin li muslimin ninu riwaya to wa ninu kira sahih muslim afi kuntum bembe pe ula hunna biturab kora ko ma je pe yo ka fo le meje lasan ofin ni pe nu mejeje yi akoko nbe ogbodo fi yepe kun. Walahu fi hadith Abdullah ibn Mughaffal walahu ay li muslimin ajda rahimahullahu ta'ala. Imam Muslim tun gba hadithi wa lati odo sahabi annabi mi ti a masi Abdullah ibn Mughaffal radiyallahu ta'ala anhu anna rasulullah sallallahu alayhi wa sallam qal jisi olohun so bayi pe idha walaga al kalibu fil ina'i faghsiluhu sab'a ti ajaba tenubo igba faghsiluhu sab'a emejeni kefo وعفروه الثامنة بالتراب اتوا في يقسي لك الدب. حديثي اقوى قلقوا اقسنوا حديثي تابعوا افراما انتي امبابو نجي جونقا تي اوان افا بانصرونقا الطهارة بولا سيسي مرا موتو ما واصفوا وكيني انتولي تولاتي في شمارة ونيرو امي ولالي في شمارة اريناني حديثي واتوني. اذا ولغ الكلب في اناء احدكم بي اجابة تنبو اقاتو ممي لفظ مجيني حديثي بابا باتري واجوا في لفظ اذا شرب
bajaba mumi ta gbegba kale ta bomi si o le jomi ta fe fi saluala o le jomi ta fe fi we o le jomi ta fe lo fun kan mi but ajawa de o tenu bo igba omi wa akoko ni pe aja yi to ba tenu bo gba omi wa ti o mu nkan kan me kini dajo sharia npare ti o ba ti e wa fi mo ni pe o tenu bo o tun mu nu omi wa o mu gugu e salapojuwe o fi gba nikan le abu mu die nu omi yi o se die ku kini dajo sharia npa omi die so se ku yi eyi to si mo tan yeyan to pe gba nikan lo fi le kini dajo sharia npa gba yi gbogbo eleyi na nabi muhammad sallallahu alaihi wasallam lo se lalaye fun wa ni kukuru ni pe idha walaga alwulugu fi lughati alarab ituma idha walaga alkalibu ti ajaba tenu bo igba enikan nu yi bi ajaba yo awon re sita bi mujadi eno pe ajaba ti to ba ti le move awon re nu omi kan la wala ruba n pe ni walaga alkalibu aja ti enu bo omi oyo awon re jade o wa mi awon osotun omi sosi kora bi o mu nkan kan ninu omi sharia ni idha walaga alkalibu fihi fil inai fasiluhu saba eno pe aja ti tenu bo omi ta gbe kale to yu awon sibe o ti dewo fun wa ka loru omi be ninu dajo sharia kora eleyi on nkan ko o wa nu lazlu mi ninu hadith mi mimma rawahu al-imam muslim aidan imam muslim na gba wa be oni anabi muhammad sallallahu alaihi wasallam oni bi iru omi bayi la fi ni nse se ka ja omumi ko mo tan yan ebi se se ko mo die ko se ko iru omi ta ja tenu bo ko na bo pe ge kan la ja mo nbe idajo sharia npa gbogbo n to ba ku ni anabi muhammad sallallahu alaihi wasallam ni fal yurikhu fal yurikhu ko da iru omi be nu ni idha walaga alkalibu fil inahi fal yurikhu ninu riwaya lodo imam muslim ko da iru omi yinu ni gbogbo omi ta jaba amuku aja aitun fi se badama now abaja wa mu mi yitan abi ko ti e mu okan fi awon oyo awon re sibe lasan o la di di ni idha walaga alkalibu aja to ba ti tenu bo omi ninu la na sharia iru omi be o tun se lo ma kora ke si omi ni kan la ja yi ko e gbe loko doti ba al ina'u iba ta gbe kale kora bi o so mi nbe tajawa debe so fa won re la iga idajo kan na ni won ninu sharia islam bi ajaba debi pe ko so mi rara nu gba yi o amo yo awon re o fe o fa won re la iga yen na nti sharia wi na ni pe ni igba yen ti dido ti tu la fi ni ka fo abi ni gba mi aja ori onje la pejuwe eyi ke yo onje o tori ko je oba onje nu abo ni oba nu gba ni aja wa mu ahan re o fi le o fi yi onje ti nbe nu gba yi onje to se ku na ti degbin bayi ni sharia islam ti la kale a pada so fun wa kini idajo islam npa aja gan ngba tolorun ta nabi salaye fun wa nta ja fe nu bo lasan ki wa ni hadi sharia islam ko sa won tin ba ja sun ti won jo nji ton si jo ma muslimi a pada menu de bena but adis wa tan ka lo ni pe idha walaga alkalibu fi inai ahadikum ne pa pe fi kitab at-tahara ne pa ba se se imara ni oro anabi muhammad sallallahu alaihi wasallam tan so on ti o se pataki ka ma nbi ni pe iru omi bayi ko se fi marama a gbodo muro omi bayi ka fi salwala a gbodo muro omi bayi ka fe fi wewe oran yan kan ninu sharia islam oni pe alhamdulillah olorun oja wo neru re nbi but eyan ba wu awon ilu kan bi won be masalasi aja o marin ka kiri nta iwo awon to ba neru isoro bayi tun lati ni bibi kan won wa ti won ma kwadi won ti ni gbogbo adugo to ba ri be gbogbo ilu to ba ri be ofin islam leleyi ko ba mo ko pa gbe ta fi salwala ka ju si ta ka ja o ma wa fi yo ma fe no bo yo ma mo mi nbe àdúwọ̀ tó lájá ní pé àgbẹ̀ tó fi sàlùwà náà náà lọ́mọ fi bomi fájá eléyìí ọ̀lẹ́tọ̀ nù sharia islam torí pé gbogbo ìtajà bá ti tẹnu bọ̀ òfin anabi muhammad sallallahu alaihi wasallam tó gbé kalẹ̀ là ń kà fúnra wa yìí ó ní bàjá bá ti lè tẹnu bọ omi àbófin ahọ́n rẹ̀ láìgbà àbágbé tí ń bẹ ńlẹ̀ẹ́lẹ̀ fásilú hùsábà ẹ̀fọ́ igbá yẹ̀fọ́ àgbẹ̀yẹ̀fọ́ ẹ̀ méje kọ́lẹ̀ mẹ́jọ ọmọlẹ́ẹ̀kan
akoko nti amu nbe ni pe nti sharia islam ba ni kafo sharia isi nta fi nsi nti akoko gbo ye nbe ni pe ni ase nkan ye ti degun gbogbo nti sharia islam ba ni faksi luhu efo kora be kan pere lo ni afo akoko nti amu nbe ni pe ase ru gba be abiru omi ta ja tenu bo be ninu lana sharia islam o ti di elegbin ta gbodo lo ma awon lo fi wa nu riwaya mi lodo imam muslim pe fali yurikhu qati da gbogbo omi to kunu ni omi die laja tenubo omi pupo laja tenubo saja ti tenubo na fali yurikhu annabi muhammad sallallahu alaihi wasallam lo pasebe oni ka da iru omi benu o tun wa nu riwaya mi ti o tun kan male fun wa pe egbin ni ka ja o tenubo omi abi ko tenubo gba abi ko tenuba bo wa annabi muhammad sallallahu alaihi wasallam oni tuhuru ina'i ahadikum minhu lafzu mi tuhuru ina'i ahadikum idha walaga bi al-kalibu an yaksilahu saba tuhuru ina'i ahadikum into li so igba babo ene kokan yin ta ja ba tenu bo into le to je o din ton ma oni pe ko fo le meje eleyin o la nfin ye wa pe ni egbin ni gbogbo nti a ja ba tenu bo ni sharia islam pe eleyin ni akoko ti a ja ba wa tenu bo igba omo mi nbe ko mu mi nbe o fa han la sharia ni ka fo le meje ko tun wa fi mo be o ni ula hunna biturab kodà nínú òfin sharia islam ni pé ó tún wá wáyé pẹ̀ àkọ́kọ́ gbà tó bá fẹ́ fọ lẹ́ẹ̀mejì yẹpẹ̀ lọ́kọ̀ fi bẹ̀rẹ̀ kìí ṣe kọ́rọ̀ àǹfọ̀mí fọ̀ lásán lọ́rọ̀ ẹ̀gbin tajá nínú ìlànà sharia islam ulahunna biturab àkọ́kọ́ fífọ̀ ẹ̀mejì yìí ọgbọ́dọ̀ jẹ́ pẹ̀lú yẹpẹ̀ ládàpọ̀ mú mi àbá àkọ́kọ́ da yẹpẹ̀ síbi tí ajá tẹnubọ̀ ká wá da omi lé òfin sani pé lákọ̀ọ́kọ́ ìjábá fọ́ náà méjèèjì yìí ọgbọ̀dọ̀ ní ẹ̀pẹ̀ ní ulahunna biturab tábàtún wáwo hadithu abdullahi bin mughaffal gẹ́gẹ́ bí ìṣesí wa á sọ díẹ̀ fún wa ń pa àtàgbésí ayé as-sahabi al-jalil abdullahi ibn mughaffal radiyallahu ta'ala bọ́t ká tó débẹ̀ yẹn idha shariba al-kalibu fi ina'i ahadikum falyaghsilhu sab'a hadithi ni idha shariba al-kalibu fi ina'i ahadikum baja ba tenu bo igba enikan nu yi abo mu mi nbe ati so fun awon jejo pe awon nususu sharia mi ma wa takhruju makhraj al-ghalib takhruju makhraj al-ghalib ke yo ma gbo yin bi pe ngba ti hadithi ti ni ina'i ahadikum igba enikokan yi igba ti ba se temi baja ba tenu bo mu lelo ko ri be an-nasu huna خرج مخرج الغالب والقاعده في الشريعه ان ما خرج مخرج الغالب لا مفهوم له ادي فون اوا لا بيجو ري ني ججو لا بابا هنا ايغبا كو لا جا تنو بو لودو تي وا غارا وا لو تنو بو شريعه الاسلام ني كو يرو غارا وا هنا او فين تو مو ايغبا تا جا تنو بو اون لو مو غارا وا توربي ما خرج مخرج الغالب فلا مفهوم له nti ọba ipe ni sharia lo ni pe nto common tori pe laye annabi muhammad sallallahu alaihi wasallam eto common ti won lo fi bomi ona ni gba loja annabi o sapoju won yen fun won awata aba wa lo gba ike ni won bomi ke si ni age lo nbu si ni ati man ja example ta ge wa le kan gara wa lo nbu si ni gbogbo bi ta ja ba ti le tenu bo ninu omi atomi ati nto tenu bo ye o di nkan elegbin idajo otomi ni pe fali yori ko ka da gbogbo omi to kunu idajo ti bi to tenu bo o ni ka se kini ka fo ni ori e meje ẹ̀ẹ́mẹ́jọ ni kakọ ulahunna biturab akọkọ ta fi bẹ̀rẹ̀ nínú méjèèjì yìí ọgbọ̀dọ̀ jẹ́ pẹ̀lú yẹpẹ̀ hadithu abdullahi ibn mughaffal radiyallahu ta'ala anhu ọjọ́ hadithu limamu abi huraira na radiyallahu ta'ala anhuma ta ni abdullahi ibn mughaffal radiyallahu anhu nínú àwọn àgbà sahabi annabi muhammad sallallahu alaihi wasallam òun ni abdullahi ibn mughaffal abdullahi ibn mughaffal ọdún keje lẹ́yìn hijira ló tó tẹ̀lé annabi muhammad sallallahu alaihi wasallam ní islam tó bá ló tó gba islam ló tó tẹ̀lé annabi muhammad sallallahu alaihi wasallam ó sì wá dúró dáadáa títí tá annabi fi sípò padà àti lẹ́yìn ìgbà tá annabi ò sí mọ́ ó dúró dáadáa lórí islam nínú àwọn tí a máa rántí ń pa abdullahi ibn mughaffal ni pé tá a bá ń ka nínú al-Qur'an al-Karim nínú súratu tawbah ọlọ́run sọ̀rọ̀ àwọn kan pé àwọn kan ò lẹ́bi nínú islam o
bi ogun ba de bi jihad ba de tun won lagbara ati tele yin lo awon wo wala alal ladina awon ti won ba wa ba wa nabi e pe ko an tahmilahum tani won wa le ti aya ni wala alal qulta la ajidu ma ahmilukum alayhi awon ti won ba wa ba o pe wa nabi muhammad sallallahu alaihi wasallam awo ni nta fi ra isin ta fi logun a ni nta fi ra ofa bele ta fi ra iba won wa ba wa nabi sallallahu alaihi wasallam pe to awon na se ta fe afe da si to lohun a ma lo eko la fe ka kome olohun sa pe ju pe awon kan be fi se pe won wa ti joko ni pe nto lohun kun wi awon to lowo ni nbawi awon si ni ka won ma so won to wa ba wa nabi sallallahu alaihi wasallam pe anabi da kun bo ba ni to le fi awon na lowo awon na fe se to lohun iwa nabi o ma wa yi fa won kan ga e ri gugun temi na ni mo ti lo fa won kan kun ja la ajidu ma ahmilukum alayhi awon ti wa nabi o ma so fun pe emi na ni nkan kan ti mo le fira yin lowo emi ti mo le fira si fun yin emi ti mo le fira o fa fun yin de ko ja bi lo se jihadu fi sabilillah olohun wa ro yin pe tawallu wa ayunuhum tafibu min ad-dama olohun ni wa nabi o wa ri won pe bi won ba se je yan pada ni bi esi to fun won yi won ni ma yo pe olohun je ti ba se olohun ni esi olohun je ti ba se olohun olowo to yin ro fa fun tawallu wa ayunuhum tafidu min ad-dama wo ye ye pada won ma wa mi loju pere pe asi ni won ba loju oju ona tolohun yi ara won ni abdullah ibn mukaffal radiyallahu ta'ala ara won ta ya so kale ntori won aya ta ka fun rawa yi ara won to tori won so kale won abdullah ibn mukaffal won olowo si fe se tolohun won ti wa n ba nabi muhammad sallallahu alaihi wasallam pe dakun abi o ri wa ya lowo ka fi se tolohun abogun wa ni ka fi se tolohun anabi yo to wa so fun won gba mi pe to ko si o won wa ni ma dunu pe olohun je bara se barita wa tawallu bi won ba tin ye ye pada wa ayunuhum tafidu min ad-dami o mi o ma wa se pere loju won ni ti banuje ara won ni ashabi al-jalil abdullah ibn mughaffal kawa lo tare le ike ko ato ko ta ba nso itan en to gba hadith an nabi muhammad sallallahu alaihi wasallam fo inta fe ka konbe ni gba gbe si aye e woru nkan bayi kama a se pe ni ngba ti olodun ba pe wa si nkan kan bawo ba ti ni agbara nkan yen ka ti wa wo pe olodun ba wa si e je wa lo tiraka ara kan lawo sahabi je pe won tun lo wa ni ti o tun ran won lo lori ba won sisi tolo ngba ti o tun wa si o bere si ni banuje bẹẹni ẹ jẹ ká wa náà gbégbé sí ayé wa nítorí pé ọlọrun lọ mọ wa irú àwọn ẹni yìí kọdà dẹhùn bẹ gbígbẹ pé ńgbà wọn ti lánìyàn dáadáa yẹn ládàá àwọn tó lọ lọwọ fáwọn náà ọlọrun fáwọn náà bá ṣe bẹẹ àmọ wọn lágbára ni. Nínú ìtàn ìgbésí ayé abdullahi ibn mughaffal radiyallahu ta'ala anhu abdullahi ibn mughaffal tá a bá tún ka sura al-qur'an al-karim nínú suratul fath ẹrí ọlọrun sọrọ yẹn àwọn kan pé idh yubayi'unaka tahta ash-shajara ashabul bay' bay'at ar-ridwan fi awon sahabi kan be pelu annabi sallallahu alaihi wasallam idh yubayi'unaka tahta ash-shajara awon ti won se bay'a fun wa annabi labe jilojo na ninu awon ashabul bay'a tahta ash-shajara oni abdullah ibn mughaffal radiyallahu ta'ala anhu ituma bay'at ar-ridwan al-bay'a tahta ash-shajara ninu ita islam oni pe nigba ti adehun be laarin awon muslimi laye annabi muhammad sallallahu alaihi wasallam ati awon ota pe to ìgbà báyìí ni àwọn wa a wà abẹ́lé ọlọ́run wò bẹ́ẹ̀ bá wá lọ́dún yìí ẹ̀ ní wá lọ́dún tí ń bọ̀ tí wọ́n ṣe oríṣiríṣi nǹkan báyìí anabi muhammad sallallahu alaihi wasallam ní kúkúrú anabi jáde láti lọ ṣe umra nílùú makka lẹ́yìn ìgbà tí anabi ti dé madina bí wọ́n ti wá gbúrò pa anabi ń bọ̀ lójú ọ̀nà wọ́n rò pa anabi ń bọ̀ wá jà wọn lógun ni anabi wa torí eléyìí láti fi hàn wọ́n pé ní àbá ti jà wá anabi wa ran Uthman ibn Affan radiyallahu ta'ala anhu pe kọlọ wi fun wọn pe umra la wa ṣe o àbá ti ìjà wa wọn wá tó gbà tí ó yẹ kí Uthman ó ti padà wá bá anabi muhammad sallallahu alaihi wasallam nígbà tí yẹn ti máa rúrin tí ó rìn tí ó fi lọ tí ó fi bọ Uthman wa dé làwọn kan wá ń kárí rúmọ pé wọn ti pa Uthman Maka anabi ni bàbá wa rí bẹ́ẹ̀ kọ́lá bá àbá ti jà wa gbogbo yín kò sẹ́ni umra jà wa àmọ́ ta ló ṣe tá a ti fẹ̀mí rẹ̀ di ọlọ́run níbi tá a dé yìí ẹnìkan náà ta ara náà wọn ti gbẹmí rẹ yìí lóòótọ ìmúra àjà wa àmẹta ń ṣe tán láti fẹmí rẹ dìtọ ọlọrun ara àwọn tó dóńjọ yìí ni abdullahi ibn mughaffal radiyallahu ta'ala anhu bá a ṣe ń kàtà abdullahi ibn mughaffal lónìí àtàwọn tí ń bẹ pẹlú rẹ ń jọ yẹn ara wọn ni jabir bin abdullah radiyallahu ta'ala anhu
ba sin kata wa rabbi allah ta'ala anhu ba sin kata wa lo ni tan be lo nkolo oyonu fun won ni o fi da kiyan ma saburu be ba kata yinu itan islam ibe na lati ti ma ka pe koda awon to sapa ma sabe ran kun mi won jo na itan ti won na be ledo ni ngba toro di pe ma ta lo se tan ta lo fe fe mi re jinle ta lo fe fe mi re jin gbogbo n to ba sele nitori usmanu ti won mule ti won pa yi an pe nikan ni jadbun qais an kata ti e na lo ni inu àwọn tó lọ lè dúró bí ìgbà tó fẹ́ tọ wá sápamọ́ sẹ́yìn rànkúnmí rẹ̀ títí wọ́n fi parí bẹ́ẹ̀ àfàànàgbà muhammadu sallallahu alaihi wasallam. So ní kúkúrú ni pé ìtàn abdullahi ibn mughaffal ọwọ́ àṣẹmí lẹ́yìn anagba muhammadu sallallahu alaihi wasallam ó fi ń di bí ọgọ́ta ọdún lẹ́yìn ìjọra anabi sallallahu alaihi wasallam ni abdullahi ibn mughaffal ló tó sípò padà kọ́lọ́n kọ́ba ṣàlékún ìyọnu fún àti gbogbo àwọn sahabi anagba muhammadu sallallahu alaihi wasallam. Abdullahi ibn mughaffal ọba hadithi wa oni ona gbeta naga muhammad sallallahu alaihi wasallam ni idha walaga alkalib fil ina ti ajaba tenubo igba fil ina mutlaqan eyike igba yo wu to ba wule ko je igba ti eni igba selomi ni idha walaga alkalib fil ina erika di ti tala koko wa muqayyad fi inai ahadikum igba eni kan nu yi amele yo wa mutlaqan idha walaga alkalib fil ina iyan ni pe oje gba ti e oje gba telomi oja ge masalasi ti oja ge masalasi bomi ani gbogbo nti ajaba ti tenu bo nu sharia islam o ti degbin idajo sharia faksilu saba e fo le meje wa afiruhu saminata biturab kode fi ye pe si elekejo abdullah ibn mughaffal oni elekejo nja eleyi ntuma pe ni emeje ka fo igbama emejo ni abikini tuma eleyi itu manti hadith abdullah ibn mughaffal wi ko ya to fa hadith abu huraira ni itu en gbe ni pe atiluhu saba e meje ni efo ibn mughaffal wa na ran to to gbo n to won ba ya abu huraira o gbo oni pe afiruhu saminata biturab e fi ye pe si elekejo itu me ni pe gele bi hadith abu huraira ta na koko be ba fe bere ti abu huraira ni ula hunna biturab yani pe ye pe ni e ko fi bere ibn mughaffal tu ma hadith ti eni pe be ba fi yepe te bu yepe a ba fe fogba nisin ta koko da yepe ta fi yepe si bi gbayi bi gba ta fo lala koko niyen leyin gbayi la sese wa bere si ma da omi si lama wa ka eni eji eta erin lo fi pe meje eri pe baba ka po pelu yepe ta fi bere odi melo odi mejo ituma afiruhu saminata ai fil almarrata saminata biturab ituma hadithi abdullah ibn mughaffal niyen afiruhu saminata biturab nti àwọn onímọ̀ ń pe irú hadith abdullahi ibn mughaffal òun wọ́n ń pè ní ziyadatu siqa nínú àwọn onímọ̀ ulum alhadith àwọn mustalah alhadith hadith anabi muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní tá a bá rí oríṣiríṣi èèyàn tó gba hadith wa látọ̀dọ̀ anabi lamẹ́yìn ọgbà wa làkàṣẹ́gbẹ̀ ní àgbà tiẹ̀ wa àwa wo gẹ́gẹ́ bá a ti ṣàlàyé fúnra wa pé ní anabi muhammad sallallahu alayhi wa sallam gbogbo ọdún tó lò láyé ní sọ̀rọ̀ táwọn sàwábí sì ń dè mọ́lẹ̀ ìmọ̀ ṣe é ṣe ń gbà mí ìpín pé ní bá a ṣe jọjọ́ kò nú mọ́sálásí yìí lásán bá a bá dìde ta ní káwọn méjì ó rìpíìtì ní ta bá sọ ń bí yìí n tí wọ́n sọ lè yàtọ̀ díẹ̀ sí ara wọn wọ́n sì jọjọ́ kò ń bí náà ni nímọ̀ ẹlòmíì ó irú àfẹ́rù sámìnà bí tọ̀rọ̀ bí ta wí nísìnyí bóyá ẹlòmíì ronú lọ ń bì kan nígbà tá a sọ ilé yìí kọ̀ gbọ́ nígbà tó wọ́n bá máa rí léètì ta wí níta nísìnyí ó lè má fi eléyìí kún ẹni tí ń bẹlẹ́gbẹ́ rẹ̀ òun sì òun gbọ́ nígbà tá a wí yẹn wọ́n sọ pé ẹ̀mí gbọ́ kọ́dà wọ́n tún ní ẹ̀kẹ́jọ́ o ká sọ ká fi kíni ká fi yẹ̀pẹ̀ sí àwọn afa wa máa ń pẹ̀lú nǹkan báyìí ni àlékún tí ọba bá hadith táwọn ẹlòmíì ọgbà wá oríṣi ọ̀nà mẹ́ta ló pín sí tá a bá kó àwọn tó gba hadith kalẹ̀ ẹni ìgbà hadith tiẹ̀ kalẹ̀ ẹni ìgbà tiẹ̀ a wá kọ̀mpíà mẹ́tẹ̀ẹ̀ta táwa rí pé gbóná nǹkan méjì ó lé nu tí ẹnìkan wí sí táwọn yòókù oríṣi ìran mẹ́ta ni máa jẹ́ gbogbo ẹ̀ ló nídàájọ́ nu ulum alhadith àwọn mustalah alhadith àkọ́kọ́ ni pé ziyadatu dhaif ẹni tá a mọ̀ pé ní ìgbọ́rọ̀ rẹ̀ ìhà nǹkan rẹ̀ ọ̀lẹ̀ tó pé ní bọ́bá gbọ́ nǹkan gbà mí bàbá ni ó tún wí bọ́bá pé nǹkan mẹ́rin la wí agbára kankan ní òfin rí méjì wí bírò eléyìí bá ń sọ fún wa pé ní òun gbọ́ àlékún kan tá a wá bí ẹni tó ṣe pé bọ́bá gbọ́ nǹkan ọgọ́rùn-ún bàbá bí lọ́gọ́rùn-ún náà yóò rí wí tẹ́ni tó wí ọgọ́rùn-ún yóò má lékún wá
amẹ́ tó fún ní bọ́bá gbọ́ nǹkan mẹ́rin agbára kákan ní orí méjì dá padà òun wá lóun gbọ́ òun gbà lẹ́kún kan tẹ́ni tí láka ìjẹ́ mú bérebére yọ̀ gbọ́ òun làwọn afá ń pè ní munkarul hadith ayé nti mazadahu dhaif wa khalafa bihi thiqat ma khalafa bihi athiqat àwọn tí láka ìwọ̀n dúró tí wọ́n bá gbọ́rọ̀ tí wọ́n tètè gbàgbé nígbà táwọn bá gba àdéhùn wa pé iye báyìí ni ànábì wí sọ̀rọ̀ lọ́wọ́ sọ́lọ̀ tẹ́nìkan wá ní àwọn mọ̀ tó gbọ́ nǹkan kan wọ́n wá wo bó ló ṣe rí sínú ẹni tí máa gbàgbé ọ̀rọ̀ ni sínú ẹni tí láka ẹ̀rọ mú bẹ́rẹ̀bẹ́rẹ́ tó báyìí pé ní kò sínú ẹni bẹ́ẹ̀ tó wá takọ̀ àwọn tí a mọ̀ sí fìkọ́t àwọn tí tẹ́sẹ̀ wọn rinlẹ̀ ń pa tágbà hadith ànábì muhammad sọ̀rọ̀ sọ́lọ̀ eléyìí ni wọ́n ń pè ní kíni al-munkar hadith munkar ìgbà míì bẹ́ẹ̀ tí ó ṣe pé ní ẹni tí olóhùn gbọ́ àlékún yìí òun náà ò ní jẹ́ dọ̀ọ́ífò kò ní jẹ́ ni tí òun náà lẹ́ ń pa yẹ́ ha hadith àmọ́ ẹ̀rí pé ní mímọ ṣe bọ́bùtùl hadith mímọ ha hadith ànábì muhammad sọ̀rọ̀ sọ́lọ̀ àbọ̀rọ̀ táwọn náà bá ń gbọ́ àlẹ́ ti déédéé ń parẹ̀ ẹnìkan ọmọ rí sọ́jẹ́ nìkan lọ ní tó bá ṣe pé ní awo ẹni tó mú àlékún yìí wá òun náà ṣe dọ̀ọ́ífò fi kọ́ lòun náà àmọ́ khalafa bihi man huwa awsaqu minhu khalafa bihi man huwa awsaqu minhu àwọn tí làákàyè tí wọ́n mú ju tiẹ̀ lọ àwọn tí wọ́n mọ àdífì sọ ju tiẹ̀ lọ ńgbà ọba ti lè takò wọ́n yẹn hadha yusamma bil hadith ash-shadh al hadith ash-shadh wa huwa aidan min ad-da'if al hadith ash-shadh naw'un min anwa' al hadith ad-da'if iru iran kẹta wa ni hadith ti wa yi n ta ba ri pe ni ẹni tó mú àlékún yìí wá sí kọlùn náà ẹnití làákà ìrìn mú bẹ́rẹ́bẹ́rẹ́ ni àwa wo pẹ̀lú gbogbo n táwọn fìkọ́ọ̀tù yòókù tí wọ́n mú wá kò sí ní tọ́tàkó àmọ́ tí ẹ̀ka sàlékún kan míì tí àwọn ò rántí ni eré lẹ́yìn wọn pè ní kíni ziyadatu as-siqa ziyadatu as-siqa wal hukm anna ziyadatu as-siqa maqbulatun ziyadatu as-siqa maqbula abdullahi ibn mughaffal inna wa siqatu ni inna wa tilaka in wammu ti wa ma so hadith annabi muhammad sallallahu alaihi wasallam ni oni pe bi abdullahi ibn mughaffal se gbadith yi wa alekun to wa nu hadith ti yi agbodo gba wole kun e ti imam abu hurayra ti ogba wa gege bi lana ulum al hadith kolon ko sa wa fa wa ni esadada naam idha walaga al kalbu fil ina'i takana sori hadith wa ajá gẹ́gẹ́ bá ti ṣe wí nínú sharia islam nínú àwọn ẹranko tí islam tó discourage wa láti máa súnmọ́ àbí láti máa wá gbé rárá ọ̀làjá wa gbogbo owó tó ọba jẹ́ mùsùlùmí nínú àṣà tí ó yẹ kí mùsùlùmí ó dìnà sí òní kí mùsùlùmí wọn máa fajá ṣe fáàrí àwọn kan tí wọn ṣe lẹ́sìn islam ni máa ṣe bẹ́ẹ̀ àṣìwárí lónìí ẹlòmíràn látara ti ń wo nínú fíìmù òun náà wá ń lọ ọrajà ń gbájá sílé ọwọ́ aṣọ ajá dọmọ kọ́dà lómìn oníbọ́jọ́ tó ń jẹ ta já lọ́tọ̀ gbogbo eléyìí kì í sáṣà mùsùlùmí kẹ́yìn ó sì jìnà sí nígbàtà nábì sọ̀rọ̀ lọ́sọ́lọ̀ ń tọ́ sọ débi pé bájá bá tẹnubọ gbá lásán kẹ́yìn ó fọ̀ lẹ́ẹ̀mejì sẹ́rí pé èèyàn fẹ́ dá wàhálà sí rẹ̀ lọ́rùn ìwọ́ tó ọrajá lé ẹ̀mí ìlú lọ fẹ́ wá máa fún abọ́ rẹ̀ nínú ilé tó pé ní ò lè kọ̀ǹtró ajá tí wọ́n mọ̀ tẹnubọ nǹkan kan nínú tó gbélé nípa báyìí ni pé islam ó discourage àwa mùsùlùmí láti pé ká máa ṣe kíni ká máa wá mú ajá kí àfi oríṣi ajá mẹ́ta péré ni islam yọ̀ǹda fún wa ọwọ́ àwọn hadith annabi muhammad sallallahu alaihi wasallam annabi ni man ittakhadha kalban illa kalba saydin aw zar'in aw mashiyatin annabi ni sallallahu alaihi wasallam láti lè ṣe ìdẹ̀kùn fún yín bọ́bá ẹ pé ní ẹni ìdí ajá láwọn ọ̀nà mẹ́ta kò burú ẹsì mẹ́jọ ojú ẹnu ọ̀nà mẹ́ta yẹn lọ kálíbù sọ́ìdìn ẹni tí bá máa dẹ̀gbẹ́ tọjọ́ lọ́dẹ sẹ̀ríà ìsìláàmù yóò ń da fún ọkọ lájá tí ọmọ fi dẹ̀gbẹ́ àmọ́ kí ni sẹ̀ríà ìsìláàmù pé wá àwọn ajá bẹ́ẹ̀ ọ gbọ́dọ̀ jẹ́ kálíbù muhàlámù ajá tá a kọ́ lẹ́kọ̀ọ́ ajá tí ọba tí mùsùlùmí ọba máa fi dẹ̀gbẹ́ kí ni sẹ̀ríà pé ọ gbọ́dọ̀ jẹ́ kálíbù muhàlámù ajá tó lẹ́kọ̀ọ́ kí ni túmọ̀ ajá tó lẹ́kọ̀ọ́ ni pé kì í ṣe pé ajá tí olówó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ máa fi kùn mọ̀ gba ehoro tó bá pa lẹ́nu rẹ̀ kó tó jù lẹ̀ ajá tá a bá kọ́ débi pé ní bọ́bá ti mú nǹkan ibi tó mú tó mú kalẹ̀ síbẹ̀ náà lólówó rẹ̀ wà bá kò ní máa jẹ́ dáàbọ̀ kó sọ di jífà kó tó di kó lówó rẹ̀ wà bá gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá ń dẹ̀gbẹ́ ajá tẹ́ ẹ̀ bá kọ́ tó di pé ní bọ́bá ti mú ẹran yóò jẹ́ dìdajì ẹ mọ́ wa pé ṣe rí ayọ̀ǹda pé ẹ máa mú ajá ọdẹ irú nǹkan báyìí ọ̀gbọ́dọ̀ jẹ́ mọ́ tó di jífà
nínú àwọn ẹ̀kọ́ ni pé níbẹ̀ yẹn bá fẹ́ ṣe ìrísàlù tó fẹ́ rán ajá rẹ̀ lọ pa nǹkan ọbọ̀rọ̀ ṣe bísmìláì. Àwòkẹ́lì bozarain àbẹ̀yẹn wà nínú oko àgbẹ̀ tí ń dáko bóyá ní ìdí kan sí kejì ó ní ìdí àti máa fajá dẹ́rùba àwọn ẹranko kan àbáwọn kankan kí wọ́n máa bá a sọ irúgbìn rẹ̀ ṣẹ̀rí àsìlámù yọ̀ǹda fún. Àwòkẹ́lì bùmọ̀ sí yàtìn àgbẹ̀ náà lélẹ̀ ìbáyé àgbẹ̀ tí èyí ságbẹ̀ olóko àmọ́ àgbẹ̀ tí ń dara jẹ́ tọ́lẹ́ran lóko àbẹ́yẹni àbí gbọ̀ǹkan yòówù tó ní lóko àwọn eríṣi ẹranko kan gan bá sì ti gúrò ajá wọ́n sá fáwọn tí ń sìn yìí ṣẹ̀rí àsìlámù yọ̀ǹda fún rẹ̀ ní báyìí náà kó ṣe kínní kò ní ajá àmọ́ ká wá sọ ajá di tájọ máa sùn tájọ máa jínú ní ṣẹ̀rí àsìlámù kọ̀ torí pé gbin ni ṣẹ̀rí àsìlámù pàjá. Now gẹ́gẹ́ bí n tá a wá ń sọ yìí ẹni tí ṣẹ̀rí àsìlámù wá yọ̀ǹda fún pé kọ́ lájá ń fi dẹdẹ ni oko ní fi ń lò ní àwọn ẹranko rẹ̀ ní fi ń sọ ni ǹjẹ́ ìdájọ́ ìdá wálàgà ìtàlùbù fún iná àdínkùn bájá bá tẹnubọ bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan nu yín kọ́fọ̀ lẹ́ẹ̀mejì ǹjẹ́ bóun náà wí bí náà ọba wí kọ́ra bí ṣẹ̀rí ìsìláàmù bá yọ̀ǹda fún ọ pé kó o mú ajá ọgbọ́dọ̀ wá jẹ́ kájá yìí ọ ní àlà nípa báyìí irú ẹni tí ṣẹ̀rí ìsìláàmù yọ̀ǹda fún ṣe abọ́ ọ̀tẹ ajá fún lọ́tọ̀ mọ́ wá jẹ́ ọjọ́ pé tí ó fi sàlùwàlá àbí tí ó fi lò fún nǹkan ẹ̀sìn òun náà làwọn ọmọ rẹ̀ tún máa fún ni wọ́n máa fi bomi fájá èèwọ̀ ni tó bá ṣẹlẹ̀ báyìí ìdájọ́ ṣẹ̀rí àlẹ́ ti gbọ́ yìí fọ́ọ̀sì lóhùn sábà ó di dandan káfọ́ lẹ́ẹ̀mejì ùlàhùnà àkọ́kọ́ náà ẹ̀mẹjẹjẹ yìí bí tùrọ̀b ọgbọ̀dọ̀ tún níyẹ̀ pẹ̀lú ùlàhùnà bí tùrọ̀b àwọn kan náà àwọn tí ìsìláàmù ò yóò níjọ́ òun wọ́n wá gbọ́rú hadithi yìí wọ́n ní àwọn mùsùlùmí yìí dé ùlàhùnà bí tùrọ̀b yẹ̀tẹ́ tún ti jẹ́ níbi pé ajá tẹnubọ ìgbà wọ́n wá sọ̀sọ́kúsọ lọ gbá pé irú ọ̀rọ̀ wo ni ẹ̀pẹ́ tún ti jẹ́ ẹ tún dọ̀tí ẹ̀ níkẹ́ sallallahu alayhi wa sallam lóde òní ni làákà ìwọ́n tó wá sí atibul hadith modern medicine lónìí ó ti wá fi yé wa pé ìlànà ìṣègùn lóde òní ìlànà àwọn doctors ó ti fi yé wa pé àrùn kan bẹ ń bi tọ ajá tí wọ́n ti ṣe ń wò tí wọ́n ṣe ń tíra lónìí tó ṣe pé ní gbogbo ibi tí ajá bá fi ẹnu bọ̀ táwọn yìí bá fi lè débẹ̀ náà ń pè ní dá olùkálàbù wọ́n ní tó lágbára jù láti lè pa ìfẹ́ ti ìtọ́ ajá tó bọ́ sínú nǹkan yìí kò sí ní tótó yẹpẹ̀ anábìá muhammad sallallahu alaihi wa sallam ó ti so léyìn kalẹ̀ láti ní tó ti jẹgbẹ̀rún ọdún lọ àwọn sẹ̀sẹ̀ wàá wádìí wọ́n ẹ̀sẹ̀ máa lóde òní ni sallallahu alaihi wa sallam ni pé gbogbo ní tànàbí wa muhammad sallallahu alaihi wa sallam bá wí àyọkú ò sí ní ọ̀rọ̀ ànábì kámọ̀ wá rò pé àbá ń ṣe é ń gbà tànàbí ní ìwòláhùn nàbí tùrọ̀b ẹ̀yẹ fi yẹ̀pẹ̀ fọ́ kámọ̀ wá rò ní pé ókè èmi náà lè fọṣẹ fọ́ àbí mo lè wá kóńtà àbí nkankan yóò tiẹ̀ lágbára ju yẹ̀pẹ̀ lọ even modern medicine lónìí bí ó yé wa pé etí ń bẹ nínú tó ajá tó ní kó ìnira bá wa tí ṣẹ̀rí àfẹ́ ká jìnà sí kò sí ń tọ́ lágbára láti mú kó o tó ju yẹ̀pẹ̀ lọ àwọn nǹkan yòókù náà try o àmọ́ èyí tó tó láti lè fọ ọmọ yẹn yẹn tí ò fi ní ẹni ìfẹ̀kì máa wọ́n ní òṣèlú tó tó yẹ̀pẹ̀ mẹ́ sallallahu alayhi wa sallam nípa báyìí àwọn àfáà náà sì ti wá sọ kalẹ̀ pé ní sanadi sallallahu alayhi wa sallam táwọn tiẹ̀ tó máa ń tí medicine ó wí lóde òní àwọn àfáà ti gbé kalẹ̀ pé sanadi ti ní yẹ̀pẹ̀ ni a fi fọ́ náà ẹnì kan gbọ́dọ̀ rú làákà ẹ̀kọ́ wa pé ní ọ̀sẹ̀ kóńtà ni ó fi fọ ìgbà tí ajá bá tẹnubọ̀ kí ló bí ó jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní torí pé ní anabi muhammad sallallahu alayhi wa sallam ó ti ṣe náà sùn lórí pé ùlàhùnà bí tùrọ̀b àwọ àfẹrùhù sàmínátà bí tùrọ̀b pé ìyẹ̀pẹ̀ ni ẹ fi fọ́ wọ́n ní àwọn tiẹ̀ wá mọ̀dí tá anabi fi ní ká fi yẹ̀pẹ̀ fọ́ àti ẹ̀mọ̀dí rẹ̀ ara àṣàdù àlá ìlàhà ìlàlọ́ wà ánà muhammadan rasulillah tá à ń wí dojúmọ́ mo jẹ́rìí pé kọ̀sọ́ ọlọ́run tá a gbọ́dọ̀ sìn àfọ́ ọlọ́run ọba kan ṣoṣo àti pé anabi muhammad jíṣẹ́ ọlọ́run ni ara ṣahada pò jíṣẹ́ ọlọ́run ni òní ká gbọ́ gbogbo nítorí báyìí ni pé a gbọ́dọ̀ wá pé ní àwọn òní yẹpẹ́ o ọ̀sẹ̀ kóńtà àbọ̀ṣẹ̀ ṣọ́ọ̀bù lálọ́ láti lè fi fọkàn ní tún láti agbọ́dọ̀ ló yẹpẹ́ ni kọ́ ọ̀sẹ̀ tó wá rí lóde òní pé àsọ́nídìí tá anabi fi dákọ̀ yẹpẹ́ sallallahu ìdá àádà alànàṣìbí ibi tọ́lín àwòtàkṣíṣin fọ̀húwà mardud alìsìmbàtú ìdá àádà alànàṣìbí ibi tọ́lín àwòtàkṣíṣin fọ̀húwà mardud gbogbo ń tí a bá ti lè ronú pé a lè rìn lọ́nà báyìí náà tọ́ bá takò náà sí ọlọ́run tọ́lọ́run wí àbá nàbà muhammad sallallahu alayhi wa sallam bá wí
fahuwa mardud irun nkan ba ya nilo kada pada fun gbogbo en ba mu ru mara be wa ni pe ulahunna biturab kan nabi muhammad sallallahu alaihi wasallam ni tulasi ya pe godo wa nbe ni ninu ti atun fe so nipa oro iza walaga alkalbu fi ina'i ahadikum o ni pe alkalbu lodo larbawa aja tam tawan pe laja nbi larbawa pe laja but gbogbo ẹranko tó bá lè kó aburú báyàn bíi kìnìún ni bíi nkankan ni àwọn alárúbáwá tún máa pè ní kíni wọn tún máa pè ní kálíbù ló mú eléyìí àwọn àfáà tó wá wò pé nígbà tá nabi sọ̀rọ̀ sọ́lá ní ìdáwọ́lága kálíbù fi iná yẹ àhádìkùn ǹjẹ́ bí wọ́n bá ṣe pé níwọ̀ àwọn ẹran yìí náà ni wọ́n tẹnu bọ gbá tí ìsàgá sáfà àwọn náà lẹ́ẹ̀mẹjẹ ni kò rí bẹ́ẹ̀ torí pé ní annabi muhammad sallallahu alayhi wa sallam ìgbà tí ń bá wọn sọ̀hábé sọ̀rọ̀ ọ sọ̀rọ̀ pẹ̀lú wọn lọ́nà tí wọ́n gbàgbọ́ yé alkalibu ń táwa mọ̀sájá lónìí òun náà lànàbí wa muhammad sallallahu alayhi wa sallam kọ̀ fún wọn jẹ́yàn pé tọ́ba tẹnu bọ̀ nípa báyìí gbogbo oríṣi ẹranko yòókù tọ́ba tẹnu bọ abọ́ wa abọ́ ta fi ń ta fẹ́ fi sàlùwárá ta bá fi sin kankan ni ìdájọ́ káfọ́ lẹ́ẹ̀mẹje kò sí fún ajá nìkan ni eléyìí tó sì jẹ́ kí tajá náà orí bẹ̀rẹ̀ sọ fún wa lákọ̀ọ́kọ́ pé ní ń fi ń yé wa pé ní ọlọ́run gan ní ẹ̀gbẹ́ lajá káfí jìnà sí àyàfi lọ́nà mẹ́ta péré tí sẹ̀ríà ìsìláàmù yọ̀ǹda fún wa pé bàbá fẹ́ má já ọdẹ ni afẹ́ má já tá a máa fi sọ oko wa ni àbájá tí a máa fi sọ àwọn ẹranko ẹran ọ̀sìn wa eléyìí mẹ́tẹ̀ẹ̀ta tí sẹ̀ríà yọ̀ǹda fún wa tó bá tiẹ̀ lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ìwọ mùsùlùmí jìnà sí ajá béèyàn bá sì lóun fẹ́ràn ẹranko ni pé ẹlòmíì ọlọ́run máa da bẹ́ẹ̀ tó ṣe pé ní máa wù kọ́ máa rí ẹranko kan tí ọ máa bá ṣe tí ọ máa gbé lọ́wọ́ sẹ̀ríà ìsìláàmù fààyè ẹlẹ̀ lọ́nà o annabi muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹwu olóògbé tẹ́rin yẹn yusuf annabi ní innaha min at-tawwafina alaykum wat-tawwafat annabi nínú àwọn ẹranko tó lọ ń ṣe fún yín pé kọ́ máa yípo yín kẹ́yìn náà máa yípo rẹ̀ lológbó wa kódà sẹ̀ríà ìsìláàmù ni pé bá a ṣe ní bájá bá tẹnu bọ gbá ká máa fọlọ́ méje yìí gbólógbò bá mu gbogbo omi wáyé tó bá mu kù ká tó fi sàlùwàlá innaha min at-tawwafina alaykum wat-tawwafat annabi ló wí bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam nípẹ́ ńtọ́ báyìí pé ní tí máa wù ó ní pé kò ń sá máa fọwọ́ ra ẹranko kan láti ó fi wá kú òwú kọ́ sí àwọn kan tó pé ni wọ́n fẹ́ lè máa sọ ajá dán mọ́ bí wọn náà bá fẹ́ ru bẹ́ẹ̀ lọ́wọ́ olóògbò kékeré kan máa gbé kí eléyìí ò burú nù sharia islam nípa báyìí eléyìí ni àlàyé ń pa hadithu abi huraira radiyallahu ta'ala anhu àti hadithu abdullah ibn mughaffal radiyallahu ta'ala anhu aidan وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. جميل. أدوكم فون الله با. كلام كباس وانا دكتور على فون هذا جزاكم الله خيرا. كيو تدي بيا مو يبيري. يجي بي أكيسي. تي أسيسوني باتي دان لا فيو كم بيري. Ipe muhadara kan ni bíbáyìí tí à ń wá ilé kéwu ni oǹkálukú wa ń wá ní sì ń bẹ ní ètò ilé kéwu òun náà ni sùúrù tí ò lè jẹ pé lẹ́yìn ọdún kan ẹwu tí ra yín nísìn a lè ka tán lọ́dún kan tábà máa ka tí ra àdìsí yìí tán nísìn òun tún ní ká mú tí ra àdìsí mi tààtún máa kà sẹ́ni pé tábìlì pa á di mufti á lọ́dún mẹ́wàá bẹ́ẹ̀ ṣe àdínkù ní sọ́gbà nìjẹ́má tí ó túmọ̀ pé àfikà ní sùúrù gẹ́gẹ́ bá àwọn sálàfà àwọn arajọ́ náà ti fi sùúrù kẹ́kọ̀ọ́ ìtumọ̀ ẹni pé àwọn ìbéèrè tí ò bá tì í máa kan bí tí wọ́n kọ́ wa ká tì í máa lọ́bẹ̀ pàtàkì jùlọ tó bá tẹ̀wé pé àwa sáré ní ìdìbéèrè yẹn bóyá tí wọ́n bá jáde kí a lọ lè rí wọn ká béèrè rẹ̀ èyí tó bá jẹ́ máa ń tá a kọ́ òun ni ká béèrè tí ò yé wa níbẹ̀ ká fi rí dè mọ́lẹ̀ tiri alhamdulilah níbi àdìsí akanisi nǹkan fẹ́ kí ọ̀sán ṣàlẹ̀ fún wa pé tí àkọ́kọ́ tí ẹ̀kọ́ kà ìzà ṣẹ́rìbà òun ni ó gbé wá ìkejì sọ ìzà wàlàgà so ìzà wàlàgà ni ìkejì sọ tí nígbẹ̀yìn tí kẹ́lọ̀ tí ó sọ ṣẹ́rìbà ẹ̀hún ló sọ fún wa pé ulahu náà bi tùrọ̀ pé bóyá ní àkọ́kọ́ rẹ̀ ní ká fọ́ pẹ̀lú iyẹ̀pẹ̀ ṣé kẹ́lọ̀ tí kejì gbé wá pẹ̀lú wàlàgà tó ń sọ pé ẹlẹ́kẹjọ ni ti so ìyẹn mo wá fẹ́ bèrè pé báwo ni a ṣe fẹ́ bá ìyẹn lò gangan pẹ̀lú àìyẹn. ìkejì ìyẹn gbàjọ́ ìkẹ́lẹ́ nǹkan
ẹsọrọ ẹni gífà máa bẹ̀rẹ̀ pé ara wọn sábà bọ̀ láwùjọ wa ni gífà máa bẹ̀rẹ̀ wo ni ọlá ìtìlẹ̀ àti pé ṣé èdè àyálò nínú yorùbá ni àbí báwo lè jẹ́. Alhamdulilah rabbil alamin ni dahun si bẹrẹ yin hadith abi hurayra oni wulahunna bi aturab akọkọ nu ẹmejeje yi ko ṣe kini kọjẹ aturab kọjẹ pẹlu yẹpẹ hadith abdullahi bin mughafal oni afiruhu saminata eleyi ni wọn pe ni hazfu ma yuclamu min alkalam hazfu ma yuclamu min alkalam ituma hadith yi nẹkunrẹrẹ ni pe afiruhu almarata saminata وهذا معلوم من الكلام عفروه المرة الثامنة بالتراب إباليك جو أجو جو قلو كني أجو جو قلو يقل إبالي مواني كني سيليك جو سبانين كليك جو إتوما ينبي إتوكي أوني عفي يقسي حديث أبو ريرا سيني أولا هن إتو جاكني سجي أكوكو نعم hadisi yi ke bese bere loto lafzu koda lafzu me wa to ni ukhrahunna bitra be loto be se gbo yi ni awon to gba hadisi ni na wa ona gbo yi be to ni ukhrahunna bitra awon afa wa ti se pupo won wa wo pe ni lafzu tin benu tira imam muslim yi ulahunna bitra pe akoko nbe ni ko je pelu ye pe ko si lafzu to fese rin le toto ni gbo awon yoku akọkọ nìyẹn ẹ̀kejì ni pé wọ́n ní ta bá tún fún yín láká ìwò náà tá a bá ní kó yẹ pé ní ìtọ́jẹ́lẹ̀ kẹjọ àbí ìtọ́jẹ́lẹ̀ keje látẹ̀sẹ̀ fi yẹ̀pẹ̀ sí ó fi hàn pé ní àní dúró lórí mẹ́jọ nìyẹn torí pé ní àní fi yẹ̀pẹ̀ yí lẹ̀ sínú gbá a tún níjà àti bomi mi ń wá ń dẹ̀ mẹ́sánù ànábí òsì yìí bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam ni yóò tún padà sórí ta wí lẹ̀ kan pé ìdá àdàlẹ̀ sìǹbàtù àlànàṣì bí ebi tọ́lìn àwọn tàkṣíṣin fàhùwà mardud nípa báyìí ni pé àkọ́kọ́ náà ni a fi yẹ̀pẹ̀ fọ̀ ìtumọ̀ tó sì fi pé mẹ́jọ ni pé bí bàtà sọ yẹ̀pẹ̀ tá a bu sí ìyàsọ̀ náà dẹ̀ kan ká tó máa wá bu omele wàláhù tààdà àdà ok ìbéèrè méjì lẹ́gbẹ́ ẹni mo ní jífà torí pé ok mabẹ́yìn ṣe ń pè mí bọ̀tẹ́ jífà náà ni wọ́n wà láwùjọ ní àròbí èdè lárúbáwá ni jífà èdè lárúbáwá ni jífà kẹ lárúbáwá pè ní jífà bóyá mi ò jẹ́ mi ọmọ ní jífà àbítọ́ sí àwọn kan ẹ̀yàn àbítọ́ sí tásọ wà nígbà sọ̀bá sí nbẹ̀ ní ìdájọ́ ẹ̀nu ṣẹlẹ̀ san tí bá fi àwọn kan ẹ̀yàn bóyá wọ́n fa àwọn kan sọ́tún yẹn wọ̀ ni àbọ̀ fi ẹ̀fẹ́ àwọn kan bóyá ààrẹ yìí tí wọ́n sá fún bẹ̀ kí ni ìdájọ́ ẹ̀nu islam. ìdáhùn sí ìbéèrè yìí ó ní pé a ti sọ ti ajáfẹnu bọgbá bọ̀tí wọ́n ní máa ṣe ṣe ń gbà méjì ò ní jẹ́ igbá ni ajáfẹnu bọ̀ àbí kò pé ara àyàn ni ajáfẹnu nù àbí bẹ̀rẹ̀ nǹkan yẹn kí ni ìdájọ́ sẹ̀ríà ń bẹ̀ ká tó tiẹ̀ fi mí fún pé ní àbí ajá ò tiẹ̀ kì í sẹ́nu ló fi bọ̀yàn dájá bá fara nù yàn náà ńkọ́ bóyá fara nù yàn àbí yóò fi nǹkan kan nù àbọ̀ fẹsẹ̀ tẹ̀yàn àbí nǹkan kan èyí tó pọ̀jù nínú àwọn àfa jùmhóró lọ́ọ̀lámà èyí tó pọ̀jù nínú àwọn onímọ̀ òun ni wọ́n ní ńgbà tí sẹ̀ríà islam tá nàbí muhammad sallallahu alayhi wa sallam tó ní ìtọ́ tí ń jáde lẹ́nu ajá gẹ́gẹ́ bí àdísì ẹ̀gbin ni àwọn wá wò pé ní ibo ni tó ti ń wá láti inú ni ẹ rí i pé bíi chemical substance kan ni tó tà ń tu jáde ọ láwọn kankan tí ń ṣẹlẹ̀ nínú ni tó wá ni tó tó ń jáde ibẹ̀ làwọn ti wá mọ̀ pé ní ajẹ́ pé gbogbo ohun ti ń jáde ni ọ̀dà wọ́n wá ní alkalibu najisun bi ainihi alkalibu najisun bi ainihi pé àti ajá completely ẹ̀gbin ni nípa báyìí ni pé púpọ̀ nínú àwọn àfáà tí wọ́n fara mọ́ ni pé ní kájìnà sájáṣẹ́ torí pé gbogbo ohun tájá bá fi lè fi ara nǹkan kan nínú ara rẹ̀ fi bà wá túláàsì ni ká fọbẹ̀ náà túláàsì ni ká ṣe kí ni ká fọ ibẹ̀ náà ẹnu pé ní ǹjẹ́ ó di dandan ká fi yẹ̀pẹ̀ fọbẹ̀ àbí kò di dandan ká fi yẹ̀pẹ̀ fọbẹ̀ ọ̀rọ̀ méjì làwọn àfáà wí ń bẹ̀ àwọn apá kan wọ́n ní gẹ́gẹ́ bá a ṣe fọ ètò ẹnu ẹ̀ pẹ̀lú ẹ̀pẹ̀ yìí bẹ́ẹ̀ náà ní ká fọ gbogbo yòókù bọ́tà àwọn míì ní gẹ́gẹ́ bó ṣe yé wa lónìí lóde òní pé ànábì muhammad sallallahu alayhi wa sallam nǹkan kan ló nídìí tó fi yẹ̀pẹ̀ sí
ìyẹn ni pé n ti ń bẹ nínú ìtọ́ ajá. Eléyìí tó bá pé ní ìtọ́ ajá yìí náà ló débi ẹ̀wú ló débi ara wa àjẹ́ pé yẹpẹ̀ àtẹ̀mẹ́jẹ́ náà láàfọ̀. Bọ̀tájá bá fara nù wá àbọ̀ òfin kankan kí n ṣe ìtọ́ ẹnu rẹ̀ eléyìí wọn ló lè má nídìí ká fi yẹpẹ̀ fọ́. Bọ̀tá eléyìí tí ó kó wa kó nu gbogbo wàhálà yìí ni pé ní ká jìnà sí i. Ọlọ́run ní ká jìnà sí i. Ànábìwá Muhammad sallallahu alayhi wa sallam ó ní ká jìnà sí i. Àfi oríṣi mẹ́ta a ṣe sọ pé kódé oríṣi mẹ́ta yìí náà kọ̀ wá mẹ́ni pé kéèyàn wá sọ ọ́ di ti ọmọ wa tí ọmọ wa fi nura tí wọ́n jọ ọmọ wa ṣe ẹnu bí tí ṣẹ̀rí àlóhun yóò ń dá ma ibẹ̀ náà ni kí kò jẹ́ kọ́ mọ́ wàláhù ta'ala àlà. Wọ́n ní ẹlẹ́dẹ̀ nǹkan torí wọ́n jọra wọn gẹ́gẹ́ bí ànábì Muhammad sọ̀rọ̀sọ́lá bó ṣe fi wá pé ẹ̀gbin ni ajá kọ́dà nú alukur'an kẹrin lọ́lọ́run ti dìkìlíà pẹ́ gbin lẹ́lẹ́dẹ̀. Àwòláhùn khinzirin fa innahu rijisun ọlọ́run lẹ́gbin ni ẹlẹ́dẹ̀. Nípa báyìí n gbogbo ń tọ́lọ̀ ń bá ti pè lẹ́gbin gbogbo ibi tọ́ bá fẹnu bà ká mọ̀ pé nǹkan náà dẹ̀gbin. Àmọ́ ǹjẹ́ ká fọ́ lẹ́ẹ̀mejì áà kálíbù lànàbí wí sallallahu alayhi wa sallam ajá lànàbí wí. Bọ́ bá ní èdè ká fọ́ ẹlẹ́dẹ̀ ǹjẹ́ ẹlẹ́dẹ̀ bá fẹnu bà lẹ́ẹ̀mejì ànàbí ọ ṣàlàyé ni pé ibi tẹ́lẹ́dẹ̀ bá tẹnu bọ̀ àbí nǹkan ẹgbin lòun náà sọ̀rọ̀ ẹgbin alukur'an kan ní mo pè. Àmọ́ bí ìgbà tá a fọ gbogbo nǹkan ẹgbin yòókù ẹ̀ka láfọ̀ọ́ tó fi mọ́ ni ẹ̀ẹ́mejì láfọ̀ọ́ tó fi mọ́ ni ẹ̀ẹ́mẹ́ta ni bí ìdájọ́ ti ẹ̀ṣẹ̀ rí nìyẹn. Ajá ni tún láàsì káfọ̀ lẹ́ẹ̀mejì kọ́dà ká fi yẹpẹ̀ sí pẹ̀lú. Ìgbà tí ẹni yí kí mùsùlùmá ti ẹnu bọ ẹnu wa níjẹ́ omi tó sọ́kù àlòbí sàràlá ìjọ omi tó sọ́kù yẹn gan sáàlè mú nígbà tó ṣe ẹ̀gbin. Ọlọ́ọ̀kejì ni pé tí ajá tó bá lọ mú ẹran ní inú oko ìjọ a máa fìjù kan fún ẹran náà kú wọn. Tó bá mú ẹran nínú oko bí wọn níbẹ̀gbẹ̀ yẹn ìjọ a máa fìjù kan fún ẹran náà. Ìbéèrè yín alákọ̀ọ́kọ́ kíni ìbéèrè olóògbé ọ̀hẹ́ ẹ pé gẹ́gẹ́ bá a ṣe wí ànábìwá Muhammad sọ àdìsí tí mo kà fún wa lẹ́ẹ̀kan yẹn àdìsí yẹn gùn díẹ̀ àdìsí àbí kọ̀tádà ni rọ́bì aláhùn ta'àlà ọ̀nà. Àbú kọ̀tádà ń tọ́ṣẹlẹ̀ gan-an ni àbú kọ̀tádà ń sàlùwàlá lọ́wọ́ olóògbé wa ń kọjá lọ ọ wá rí pé ajá olóògbé yìí ó nídìí omi òǹgbẹ́ǹgbẹ́ àbú kọ̀tádà wa jẹ ìgbàlùwàlá ọmọ àgbókọ̀tádà obìnrin tó wá wa ń tòṣí wá ń sì mọ̀ pé olóògbé lẹ tún pẹ́ ilé tó báyìí lẹ tún dẹ omi fún mi tẹ́yìn ó fi ṣàlùwàlá. Ó ní sami'tu rasulallahi sallallahu alayhi wa sallam yaqul ó ní mo gbọ́ tá nábì sọ pé innaha laysat bi najisin innaha laysat bi najisin pé olóògbé ṣẹ̀gbìn innaha min at-tawwafin alaykum wat-tawwafat. But ìbéèrè tẹ́ wá béèrè ni pé ǹjẹ́ èèyàn lè mú kìí ṣe gbogbo tí ṣẹ̀rí àbá ká lò ká fi wẹ̀ òun la lè mú omi mi ń bẹ tẹ́ ẹ lè fi wẹ̀ tẹ́ ẹ lè mú. Àbẹ́ẹ̀kọ́ ni pé ká má gbọ́ yín lọ bíi pé eléyìí tó o bá rí i pé ní ní mímú rẹ̀ ọkàn rẹ̀ ọ̀kọ́ o sì rí kó lè fa burú fún ọ ní àárẹ̀ kò sí láì fi kéèyàn mú. Àmọ́ bọ́kàn yẹn bá kọ́ àbí yẹn gbọ́ kíkan pé bólógbò bá mu mi tí yẹn bá máa mú kú rẹ̀ àwọn àtìbáwà àwọn onímọ̀-ẹ̀sìn ìgbàlódé wọn ni máa ń ṣe nǹkan kan ṣẹ̀rí òkè ọmọ o kí yẹn má gbọ́ yín débi pé ní ńgbà ṣẹ̀rí àti ní kìí ṣẹ̀gbin kìí ṣẹ̀gbin ìtumọ̀ rẹ̀ ni pé ní o lè lò ó fi ṣàlùwàlá èèyàn lè lò ó lè fi ṣe ìmọ̀ràn gbogbo ń tọ́jú ẹmọ́pẹ́ ọ̀sìn àmọ́ kìí ṣe pé tún láàsì gbogbo tí ṣẹ̀rí ayọ̀ ń da pé ká fi ṣàlùwàlá òun ló di tún láàsì ká mọ̀ tó bí o ti jẹ́ ni. Fakulu mímọ amsakina aleikum Qur'an yóò ń da fún wa pé bí ajá ẹrù pé mo sọ lẹ́ẹ̀kan ajá tá a ṣe kíni ajá tá a kọ́ lẹ́kọ̀ọ́ mọ̀álámà ni Qur'an pè kìí ṣajá tí ò lẹ́kọ̀ọ́ ni mo sọ lẹ́ẹ̀kan pé ní kìí wá ṣajá tí ó ti fẹ́ẹ̀ bá ehoro dé dajì lèyàn wàá bá ní òní ṣẹ̀rí àkútì ní ajá ọdẹ òun yọ̀ǹda rẹ̀. But ìbéèrè tí ni pé bí ajá tí a ti kọ́ lẹ́kọ̀ọ́ yìí tá a ṣe bísímìláì tó wá kí nǹkan kan mọ́lẹ̀ ó ṣe é ṣe kọ́ dá lọ́gbẹ́ ó ṣe é ṣe kó ṣe kíni kọ́ dá lọ́gbẹ́. Ìgbà míì ó lè má jẹ́ ẹnu ni ó fi mú ẹtí gẹ́ẹ̀sì wọ́n báyìí pé nǹkan kan ló fi mú ló fi dá lọ́gbẹ́ ni àbí ọ̀ tiẹ̀ wá fi ẹnu rẹ̀ ló fi kàn án. Kìyàsán lórí nta nabi Muhammad sallallahu alayhi wa sallam wí pé bájá bá ti tẹnu bọ nǹkan yẹn ti dẹ̀gbin àwọn àfààní kọ́dà bó ìṣẹ̀rí ayọ̀ ń da pé ká jẹrú nǹkan yẹn náà tún láàsì ká fọ̀ náà tún láàsì ká fọ̀ kó tó di bá jẹun náà. Sọ̀rọ̀ pé ní ìdájọ́ kan náà ni nta nabi fẹ́ kọ́wé mọ́ bá wa nínú àrùn bá a bá jẹrú nǹkan báyìí ó lè ti bẹ̀ bá wa náà. Ni pé nta àwọn àfààní sọ ni pé ní ọlọ́run yóò ń da pé ká jẹrú ẹran bẹ́ẹ̀ àmọ́ ìwọ̀n wá pé ká má fọ̀rọ̀ ẹran bẹ́ẹ̀ náà. Allahu ta'ala a'lam.
jazakum la khair. Asaru kan mo fe bere to ni pa se pelu rawi hadith yan ya Abu Huraira fadala an moni asaru kan mo fe bere pelu hadithi Abu Huraira agbe pe Abu Huraira o ma nfo ti e ni meta pelu asaru yan pelu eyi ti o gba wa bo ni e fe ba wa yanju e. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ohun tí a béèrè lóòótọ́, bẹ́ẹ̀ ni lóòótọ́, Abu Huraira lọ gba hadith wa, àmọ́ kìí ṣe òun nìkan lọ gbà wa. Abdullahi bin Mughaffal gẹ́gẹ́ bá a ṣe kà á lónìí, Abdullahi bin Mughaffal náà gba hadith wa. Àwọn alimamu Abu Hanifa wa atba'uhu rahimahumullahu ta'ala. Àwọn làwọn wá rí níbì kan pé ní Abu Huraira ajá tẹnubọ igbá lọ́jọ́ kan tó pẹ́ mẹ́ta péré ló sì fọ́. Àwọn tó gba riwaya yìí wá látọ̀dọ̀ Abu Huraira látọ̀dọ̀ Asaru yìí wọ́n kéré sáwọn tí wọ́n gba hadith yìí wá látọ̀dọ̀ Abu Huraira. Àwọn tó pọ̀ jù nínú àwọn ashabu Abi Huraira wọ́n ní táwọn rí tí Abu Huraira máa ń ṣe o ọba hadith yìí mọ̀. Bájá bá tẹnubọ́ gbá rẹ̀ àbí bẹ́ẹ̀ lómìn tó bá rí í máa kọ́ àwọn pé káwọn ọ̀fọ̀ lẹ́ẹ̀mejì. Àkọ́kọ́ náà nàgẹ́ bí béèrè tó béèrè ni pé láti yanjú ẹ̀ ni pé àkọ́kọ́ táwọn àtàfi yanjú ẹ̀ ni pé àwọn tí wọ́n gba hadith yìí wá látọ̀dọ̀ Abu Huraira wọ́n pọ̀ ló ń kà wọ́n sì mú nílà ká ìjà àwọn tó gba pé Abu Huraira máa ń fọ lẹ́ẹ̀mẹta lọ ẹni nìyẹn. Ẹ̀kejì ni pé wọ́n ń pe kinní kan nínú qaida sharia pé al-ibratu bima rawa la bima ra'a. Al-ibratu bima rawa la bima ra'a. Béèyàn bá tiẹ̀ wá ó ṣe ṣe ń gbà mí kéèyàn gba hadith an-nabi Muhammad sallallahu alayhi wa sallam wa ìmọ̀ wá bẹ́ẹ̀ nínú ulumul hadith. Àwọn afa ń pe báàbù kan ní báàbù man hafidha al-hadith wa nasi. Báàbù man hafidha al-hadith wa nasi. Pé ó ti gba hadith yìí wá ń gbà kan rí but lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún òun náà gbàgbé content hadith yìí ń gbogbo ìyà lòun náà. Wọ́n sẹ̀sẹ̀ wá tájú ni pé iṣẹ́ máa ń ṣe yìí ẹ ti gba hadith kan wá táwa ti kọ́ kalẹ̀ láti bí ọdún mẹ́wọ̀ ọdún mẹ́ẹ̀ẹ́dógún sẹ́yìn. Irú àwọn báyìí òun náà wá sẹ̀sẹ̀ wá tájú yóò wá padà síbi hadith yẹn ni wọ́n fi gbé kọ́ ìdá sẹ̀ríà kalẹ̀ pé kódà bá a bá rí i pé ẹni tó gba hadith wa ọ wá ṣe nǹkan kan gbà kan tó yàtọ̀ fún hadith tó gbà wá. Ó ṣeé ṣe pé ipò gbàgbé torí pé àlẹ́ ibra tù bí máa rọ wá láà bí máa rọ à nà wàláhu àlẹ. Sáwọn àlekọ̀ àmúṣọlá. Ìbéèrè tèmi nípa tí ajá bá tẹnu bọ omi tí ànúbà àwọn mọ́sálásí wa ní kí á da omi yóò kúrò. Tó bá jẹ́ pé gbogbo mọ́sálásí yìí àwa dáàmú omi síbẹ̀. Mọ́sálásí ìṣẹ́ lákòjúwe àwa dáàmú omi síbẹ̀. Ṣò ajá wa ń lọ wá tẹnu bọ. Irú omi yẹn báwo láti ṣe. Ìtumọ̀ ẹni pé ẹ ń sọ pé omi tó pọ̀ àbí àti dáhùn eléyìí ń jẹjọ. Ipe ìdá bálaga lmá òkùnlá tẹ́yìn ní lámì àhámẹ́lẹ̀ fàdà. Ẹ rí i pé ànábì wa Mùhàmmad sallallahu alayhi wa sallam bí kọ̀ máa ń bẹ bí ọ̀rọ̀ rẹ̀. Nígbà tá ànábì fẹ́ sọ àdéhìí wa tò ní ó ní fi ìná í àhàdìkùn. Ìtumọ̀ ẹ ni pé kọ̀ńténà tó máa ń wà bá làdéhìí wa tò ní wí. But omi tó bá pọ̀ òun la sọ ń jẹjọ. Omi tó bá pọ̀ kí ni tá a sọ ń jẹjọ tá a bá rántí? Òun ni pé ní omi tó bá pọ̀ tó bá fi di pé ní ẹ̀gbin tó kó sínú rẹ̀ ó ti parẹ́ àárín orí pa ẹ̀gbin yìí mọ́. Sẹ̀rí ìsìláàmù yọ̀ǹda fún wa pé ká ti ní ká lóru omi báyìí. So nípa báyìí tómi bá pọ̀ irú dáàmú omi ni àbá pọn omi sínú bíríkà ńláńlá kan ni eléyìí tí àbá ti rórí pa ẹ̀gbin nínú omi yìí. Sẹ̀rí ìsìláàmù yọ̀ǹda fún wa pé ká lò wàláhù ta'ala àlà. Sáwọn alẹ́ kan àmọ́tòlá ìrẹ́kà tó. Nígbàtí ẹ̀ ń sọ̀rọ̀ àwọn ìyọ̀ǹda tí Islam fún wa nípa ìgbàtí ẹ̀ ń sọ̀rọ̀ pa àwọn ìyọ̀ǹda tí Islam fún wa nípa gbọ́ka sí ajá. Nínú ìgbà ọ̀tẹ mẹ́ṣọ̀n ó ní kan tó yẹ pé ó kọ́ mọ̀ láwùjọ wa lẹ́nu tí ó dẹ̀ sí lára ẹ̀. Ìyẹn ni pé kéèyàn máa fajá ṣọ́lé àbí báwọn ọlọ́pàá ṣe máa ń lọ ajá bí wọ́n ní airport ẹ̀ kí ni ìdájọ́ islam lórí ilé ṣó ìgbàláyè wà fún àbí kò sí ìgbàláyè fún. Ìbéèrè wọn ó kéré àtàmà òkun lórí pété ní ìdáhùn sí ìbéèrè náà hadith anabi Muhammad sallallahu alayhi wa sallam àti ká fúnra wa pé oríṣi ajá mẹ́ta ni sẹ̀rí àfáà ìgbà wa ajá ọdẹ
ajá ta fi nso ẹranko àti ajá ta fi nso oko wa kalbu kalbu saidin aw kalbu zar'in aw kalbu mashiyatin naam ibere ti won wa bere ni pe laye ode oni ta wa yi awon ri kona kan be to ko awon mi nlo aja ti o si sinu mete ta ta da ko oni pe se sheria gba wa laye ka ma faja sole se sheria islam gba wa laye ka ma fi aja so ile al imam ibn abi zaid al qayrawani al imam ibn abi zaid al qayrawani on lo se kira tan pe ni kitab ar risala kitab ar risala no jara to popular ju especially in nigeria bi na pa oro fiqh al imam ibn abi zaid al qayrawani ru bere ta bere yi o wa osele ni gba ye al imam ibn abi zaid ipe enu mete ta yi ko sin be pe ni ka fi aja sole imam ibn abi zaid wa ni ta ba ronu si ona mete ta ti sharia gbagba wa laye yi nkan kan je common factor laarin mẹtẹẹta tọ je ki gbogbo wọn jọra wọn especially kalbu maṣiyatin wa kalbu zar'in aja ta fi n sọ oko àti aja ta fi n sọ àwọn ẹranko wa nígbà téèyàn bá sì nídìí àti fi ajá sọ ẹran tí ò nídìí àti fi ajá sọ oko tó pé gbogbo àtẹrántí àtòkó tí ẹ tó fẹ́ sọ inú ilé rẹ lọ́wà ibn abi zaid ni irú ẹni báyìí náà lẹ́tọ̀ọ́ hadith anabi lohun naa lo lati fi aja so ile torpe ni al-imam ibn abi zaid itayepo ni ile morocco ni ibn abi zaid ngbengba yen wa kana yaskunu fi atraf al-madina enu di lu ni ibn abi zaid ngbe awon ole ma wa da won laamu pupo ngba yen ni ibn abi zaid wa se fati wa pe ni to ba pe ni lati protect ile mi ta se ri pa ja wulo be latara kalbu mashiyatin wa kalbu zar'i ibn abi zaid ni biyan ba ni n to fe so nle na oleto ko loru ajabai ama opolopo nu awon afa won fara ma rayu ibn abi zaid so ni pa bayi ni pe kini somari ta fe fun awon mara nbe ni pe kaka fopo pe ni to ba de borura teyan ori mensi mi lati sole afi ko lo waja orisirisi ona ni nbe eyan le gbode o ba ko ni jode o le se nkan mi àmọ́ tó bá dé dọ̀rúra pé ní àfi kó ń wájá tí ọmọ sọlé insha allahu ta'ala gẹ́gẹ́ bí ráàyò al-imam ibn abi zaid náà wá sáájú wa tá n tẹ̀lé nínú ẹ̀sìn òun ni ibn abi zaid al-qayrawani insha allah kò ní láìsí wallahu ta'ala a'lam.